ṣẹ́dúgbọ́ kí ìsìlámù tó dé Yorùbá ò lẹ́sìn bá lẹ́sìn mẹ́rin wa ẹ̀rí ọ̀pẹ́ lẹ́sìn ní ẹ̀sìn Yorùbá ò lẹ́sìn ó yí bí tẹ́lẹ̀ náà ẹ̀sìn òpin méjì ìsìlámù lè gbà lóbi Ọlọ́run. ẹ jẹ́ gbà kan. ẹ ṣeun bàbá. àdúpẹ́. ǹjẹ́ lóòótọ́ nípa Yorùbá ò lẹ́sìn bàbá. àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè Ọlọ́run ọba àná ọba òní ọba títí kánrin kése Olódùmarè pátápátá ọlá porogodo ọba ẹ wo àwọn òdìkejì wa pọ́n ti fẹnu sátà ìbílẹ̀ yìí nísìn ará John wo ni ò lẹ́sìn nígboro Mẹ́kà pápá lára